Bow down our head for prayer. Father, in Jesus' name. Amen. Lord, we appreciate you this morning for what you have been doing in our midst right from the commencement of the service. We thank you, Daddy, for the blessing we have received. Lord, receive our thanks in Jesus' name. Amen. As we are going to the administration of the word, Father, we pray, O Lord, speak to our life in Jesus' name. Amen. Let your word, O Lord, illuminate our life in the name of Jesus. That our life will never be the same in Jesus' name. As many on their way, O Lord, hasten their feet down here to be a partaker of what you have in your word for us in Jesus' name. That both the speaker and the hearer, let us be richly blessed in your word in Jesus' name. Thank you, Father, because you have done it. In Jesus' name we pray. Praise the Lord. Hallelujah. Praise ye the Lord. Hallelujah. Amen. Amen. This morning, ni owuro ye, being another a special Holy Ghost service, which we refer to as anointing service. Yo tu je ojo isimi ti omiran ti isin ti ifami oroyan. The Lord has a special message for us. Olorun ni akonse oro pataki fun wa. When I was seeking his face concerning what he has for us in his word this morning, God ministered to me. Nigba ti mo wa ojo re ninu oro re ohun ti o ni fun wa ni oworo ye, Olorun se ba mi soro. God make me to understand when I was praying the night that today shall be an impartation service. Olorun je ki o di mimo fun mi ni igba ti mo wa ninu adura ni waju re ni ana pe isin ti oni yo je te isin ti idawole. I mean the night. Ni ale ana ni oro. This morning, ni owuro ye, God told me, Olorun so fun mi, that he want to minister to his people through the passage that I've chosen for the Bible reading for today's service. Which I believe is a confirmation of what God told me in the night that we shall have an impartation service this morning. And the passage two we have chosen for today's text. Let's open our Bible to
to the first epistle to epistle of Paul to the Corinthians, chapter 12, beginning from verse 1. Ẹ̀jẹ̀ kí a ṣe bíbẹ́ lè wá sínú èpèsílẹ̀ tí Pọ́ọ̀lù sí àwọn ará Kọ́rìntì kìíní orí kejìlá láti ẹsẹ̀ kìíní. And I read. Mo kà. Now concerning spiritual gifts, brethren, I do not want you to be ignorant. You know that your Gentiles carried away to these dumb idols, however you are led. Therefore, I make known to you that no one speaking by the Spirit of God calls Jesus Christ a curse, and no one can say that Jesus is Lord except by the Holy Spirit. Verse 4. There are diversities of gifts, but the same Spirit. There are differences of ministries, but the same Lord. And there are diversities of activities, but it is the same God who works all in all. But the manifestation of the Spirit is given to each one for the profit of all. Verse 8. For to one is given the word of wisdom, through the Spirit to another the word of knowledge, through the same Spirit, to another faith by the same Spirit, to another gifts of healings by the same Spirit. Verse 10. To another, the working of miracles, to another, prophecy, to another, discerning of gifts, discerning of spirits, to another, different kinds of tongues, to another, the interpretation of tongues. But one and the same Spirit works all these things, distributing to each one individually as he wills. That is from verse 1 to verse 11. Ǹjẹ́ ní ti ẹ̀bùn ẹ̀mí ara èmi kò fẹ́ kí ẹ̀yin kí ó jẹ́ òpè. Ẹ̀yin mọ̀ pé ní ìgbà tí ẹ̀yin jẹ́ kẹfèrè, a fà yín lọ sọ́dọ̀ àwọn odi òrìṣà lọ́nà kanà tí a fà yín. Nítorí náà mo fẹ́ kí ẹ̀yin mọ̀ pé kò sí ẹni tí ń sọ̀rọ̀ nípa ẹ̀mí Ọlọ́run kí ó sì wí pé ẹni ìfibó ni Jésù, àti pé kò sí ẹni tí ó lè wí pé Olúwa ni Jésù bí kò ṣe nípa ẹ̀mí mímọ́ ẹsẹ̀ kẹrin. Ǹjẹ́ onírúurú ẹ̀bùn ni ó wà, ṣùgbọ́n ẹ̀mí kan náà ni. Onírúurú iṣẹ́ ìránṣẹ́ ni ó sì wà, Olúwa kan náà sì ni. Onírúurú iṣẹ́ ni ó sì wà, ṣùgbọ́n Ọlọ́run kan náà ni ẹni tí ń ṣiṣẹ́ gbogbo wọn nínú gbogbo wọn. Ẹsẹ̀ keje, ṣùgbọ́n à ń fi ìfihàn ẹ̀mí fún olúkúlùkù ènìyàn láti fi jèrè. Nítorí tí a fi ọ̀rọ̀ ọgbọ́n fún ẹnìkan nípa ẹ̀mí, àti fún ẹlòmíràn ọ̀rọ̀ ìmọ̀ nípa ẹ̀mí kan náà ni, àti fún ẹlòmíràn ìgbàgbọ́ nípa ẹ̀mí kan náà, àti fún ẹlòmíràn ẹ̀bùn ìmúláradá nípa ẹ̀mí kan náà, àti fún ẹlòmíràn iṣẹ́ ìyanu ṣe, àti fún ẹlòmíràn ìsọtẹ́lẹ̀, àti fún ẹlòmíràn ìmọ̀ ẹ̀mí yàtọ̀, àti fún ẹlòmíràn onírúurú èdè, àti fún ẹlòmíràn ìtumọ̀ èdè. Ṣùgbọ́n gbogbo wọ̀nyí ni ẹnìkan ni, àní ẹ̀mí kan náà ń ṣe. Ó ń pin fún olúkúlùkù gẹ́gẹ́ bí ó ti wù ú. Amen. Àmì. This morning, ní òwúrọ̀ yìí, we want to speak briefly on spiritual gifts in the church of God.
afẹ soro ni kukuru lori akole to wi pe ebun ti emi ninu ijo ti olorun or in the body of Christ tabi ninu eya ara Christi. This passage esi oro bibeli ye as it is written through the Holy Spirit by the man of God Paul the apostle bi a ti ko sile lati owo iranse olorun nipase ti emi mimo iranse olorun ti a npe ni Paul apostle. Before this time there was confusion in the church of God ko to di akoko ye daruda po wa ninu ijo. There were confusions in the bodies of Christ. Daruda po o wa ninu eya ara Christi. There are confusion among the brethren. Daruda po o wa laarin awon ara. In different fellowships. Ni oniroro idapo ipade. Since they were all these gifts were strange to them. Ni won gba to je pe awon ebun won yi o sajeje se won. They never knew what it is. Won ko mo ohun to tumo si. Some people the spirit of God will fall on them and begin to manifest a gift, but they themselves did not really understand what it is. Àwọn kan ẹ̀mí Ọlọ́run á bàlẹ̀ wọn wá sì bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀bùn ẹ̀mí hàn ṣùgbọ́n àwọn fúnra wọn kò yé wọn ohun tí ó ń ṣẹlẹ̀. Hallelujah. Hallelujah. And it came to a point that they need to what o wa to akoko kan to ja wi pe won nilo lati ko won ni eko ohun ti awon ebun won yi je. And Paul the apostle being a scholar and very knowledgeable and matured and as well filled with the spirit of God he has to begin to write to the church to the brethren in order to know what those gifts are and how it manifests. Ati wipe Paul apostle ni won igba to je pe o je ojogbon ti o si mo ohun ti awon ebun won ye je o nilo lati ko iwe si ijo lati le ko won ohun ti ifi won awon ebun emi won ye. Praise the Lord. Hallelujah. As a scholar gege bi ojogbon God has taught him this vast diversity of gift and he had to itemize them and there are 9 major spiritual gifts. Gege bi ojogbon Olorun funra re ti ko Paul apostle nipa ti ebun emi ye nitori na ohun funra re o wa le ko jade fun awon ara Corinth ye a si ni ebun emu mesan. And he has to classify them in different groups. What wa pe won si ipele ni ipele. How this the usefulness and the importance of this gift in the body of Christ. Pe ipataki ebun emi ye ni eya ara Christi ati bi a se nlo. And because of time I've just summarized it because we don't want to delay us more than necessary and we need to pray as the Holy Spirit is instructing us that today we need to pray for the manifestations of these gifts. Nitori akoko wa ma kan se ni kokoro ma salaye lori re ni kokoro tori pe a nilo lati gbadura gege bi Olorun se to wa fun ifara won awon ebun emi yi. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. And this is the way I understand it and according to the Bible. Bi o se ona ti mo gba ti o fi ye mi leleyi ati pe bo se ba bi to si bo si se wa ninu bibeli pelu. If we go to that passage of scripture. Ti a ba lo si ese oro bibeli yi. That is chapter 12 of 1 Corinthians the first 11 verses.
Nyani we currency ori we currency kini ori keji layi lati ese kini si kokonla re. There are nine major different spiritual gifts there. Awon ebun esan ebun emi mesan ni o wa nibe to je gbogi. Beginning from the word of wisdom. O bere pelu oro ogbon. Word of knowledge. Oro imo. Discerning of gifts and discerning of spirits. Imo emi yato. These three gifts. Ebun meta ye. They are very powerful and important gifts. One ni agbara o si se pataki lopolopo. These gifts are for the prophets. Awon ebun meta yo wa fun woli. And very very important to the body of Christ. O si se pataki fun eya ara Kristi. And these three gifts. Ebun meta ye. They are referred to as gift for the prophets. A toka si ebun meta yi pe o je ebun fun awon woli. Word of wisdom, not wisdom, but word of wisdom. There's difference between the two. Iyato wa ninu mejeje. Word of wisdom, not just wisdom. Ki se ogbon sugbon oro ogbon. Because gift, wisdom is not a gift, but the grace of God. Tori pe ogbon ki se ebun bi ko se ore ofe Olorun. It's not a gift. God can give it to anybody. Enikeni ni Olorun le fi fun ki se ebun. Either believer or non-believer. Boya onigbagbo tabi alaigbagbo. But this particular one. Sugbe leyi ta so pato yi. It's a gift. O je ebun. And that's why the Bible refers to as word of wisdom. It doesn't manifest always. Always. Just like vision. You don't manifest gift of vision 24 hours a day. No, it's impossible. But this one just manifests as God Himself will want it to manifest and at the appointed time. That word of wisdom. That is, you just gift in a situation, maybe there is confusion in a particular fellowship or in a gathering. And probably they don't know what to do. I can give some examples in the Bible. They are confused, they don't know what to do. This thing could result to division in the body of Christ, and even a time to lead to crisis. And somebody having this gift, this thing will just manifest and say, well, concerning this issue, this is what God is telling me, and according to this passage of scripture, we just quote it, and everything will be settled. Oro ogbon ti an so yi ki se gbogbo igba ni o ma fi ara won ni to ma fara won gege bi oro ti ere ogbon ebun ti iriran tori pe ki fara won fun wakati 24 ni ojo be gan ni oro ogbon yi be ni o se je bo le fun wa ni apere boya ni igba ti rogbodiyan ba wa ninu ijo eyi ti o fara ti bibeli fidi re mule pe boya ni igba ti wahala ba sele ni inu ninu ijo enikan ninu won to ni ogbon yi olorun le ro soke asi so pe ni ti rogbodiyan yi o bayi ni oluwa se so fun wa o asi soro bibeli kan lati fidi re mule olorun asi gba koso. Not having this widow but having this gift. Sugba pe o ni ebun ye ki se eni to ni ogbon yi bi ko se pe eni to ni ebun yen. You get it right? Yes. Praise the Lord. If you just say, well, this is what God is saying, and also according to this passage of scripture, the Spirit of God will just give you the passage and they read it, everything will be settled. Then the second one, word of knowledge. This gift is also the gift of the prophet. This thing will just manifest, and this is how it manifests. You just know some things supernaturally. You can just say, well, this man, this is what happened the day he was born. Probably an elderly person. I just got to show you the day he was born and what actually happened there. People will begin to wonder, how do you know it? No. It's not that person, but the gift of the Spirit. They call it word of knowledge. That is oro imo. Like it manifests in the life of Elisha in those days. When something happened to a widow, and the widow was just coming, he said,
Is there any problem? He said, no problem, this and that. And the Spirit of God just let the man of God know exactly what happened. Ekeji ni oro imo yen ni pe ninu ebute pe wa fun awon woli oro imo ye o a si ma fara won ni ninu ijo ona to gba to fin fara won na ni wipe a fara won ninu aye eniyan ni gba to je pe olorun funra re ni a fe eniyan ni imo yi pe fun apere ohun ti o ti sele si eniyan a kan wo suba a si bere si ni so ohun ti o ti sele seyin ti pe ninu aye eniyan akoko ti a be ohun ti o sele a si ma ba ya lenu wipe bawo ni eniyan se mo nkan ti o sele si mi ohun ni a pe ni oro imo gege bi o ti sele ninu bibeli ni ni akoko woli elija ni igba ti o pade obirin elijah ni igba ti o pade obirin. Praise the Lord. Hallelujah. Because of time, just trying to summarize it. Nitori akoko ni a se nse ni kokoro. Then this the third one, eketa, the sanity of spirit, emi ebun ti ida emi yato, the sanity of spirit, memo emi yato. This gift is very rare these days. It's not common. Ebun yi ko wopo ni akoko ye. Praise the Lord. Hallelujah. When somebody is manifesting gifts, nigba ti eniyan ba nfi ti ebun ba nfara won na aye eniyan, after saying that he or she saw a vision or trying to prophesy, ne boya ni yen so pe ohun ri iran tabi pe boya o gbianju lati so aso tele, this that's gift in you. Ebun yi to wa ninu re, if you allow it to operate, to ba gba laye lati sise, it will just tell you, a so fun o, that person is, that manifestation is not from God. Pe eni ifarawon ebun ti eni to fe soro ye ke se latodo Olorun. Because there are three major ways this gift can manifest. Tori pe oniruru ona meta ni o wa ti ebun yi le fi farawon. Prophecy, isotele, or vision, tabi iran, can come in three different ways. O le wa ni ipele ona meta. The first one, ikini, it may come from the flesh. O le wa lati inu ara. That is, if somebody is carnal, yani pe ti eniyan ba je ni ara, you don't have love. O ni ife. You don't have you are not totally broken. Iru eni be ko ti ni iwo pale to. And you are prophesying. O wa so aso tele. Carnality of flesh can manifest. Ara le fara won ninu re. And that is why anybody that want to be mightily used of God, you have to be totally broken. You need to learn to mature. You need to know the word, study the word of God, know it very well, and at the same time, have love for the brethren. Otherwise, something else may come up. Rino eni keni to ba fe ki Olorun ki o lo ohun iru eni be o ni lati ni iwo pale patapata ko si ni ife awon ara ninu okan re lai je be nkan miran ni o ma ma fara won. Let's say for instance, fun apere, this one offend you. Eleyi se o. That one offend you. Tohun se o. This one offend you. Tohun na se o. It could happen at times. O le sele be. There may be some sort of opposition, persecution, and so on and so forth. Inu no bi ni le wa tabi atako le wa ti be be. All those that are opposing you. Gbogbo awon si won tako oni. All those that are persecuting you. Awon ti won se ninu bi ni si oni. All those that seems not to love you. Awon ti o dabi eni pe boya awon ko ti e nife re. Who are showing a sort of hatred. Boya nipasẹ ikorira. Even at times manifesting physically. Papa nigba miran ma fara won lojukoroju. And God give you, and you have the gift of prophecy. O wa all of the funny ebun ti isotele. If you are not careful. Ti o ba sora. If you don't love these people, you know that though they don't love, though they hate you for one reason or the other, they oppose for one reason or the other, but they persecute you for one reason or the other. If you are not careful, if you have the gift of prophecy, when you want to prophesy, at times just prophesy, say this one is possessed. Whereas what you are saying, it may not be from the Spirit of God, it's because you don't love them, because you hate them. And automatically, what happened? Another gift will manifest, either from the flesh, or if you are not totally delivered, if you need deliverance, something else will manifest. And we say that
and you will not be able to prophesy correctly. And that's why anybody that want God to use him mightily, you have to be totally purged. You have to be totally broken and also have the love of brethren. Otherwise, no matter how God may be eager to use you mightily, you cannot go far. Iyan ni pe ti iru eni be o ni lati kiyesi ara ni gbogbo ona patapata tori be to ba ni to si ni ebon asotele yi ninu aye re ni igba to ba fe wa so asetele nitori awon to ti korira re ti won se ninu binisi nitori ikorira won ye iru eni be nigba to ba ma so asotele a ko so wi pe iru eni bayi o ni emi okuku pe o asu bere si ni so asotele pe iru awon eyan ye o ni emi okuku ninu wi a ni won igba to je wi pe inu ara lo ti so asotele yi jade ki se pe boya emi olorun a wa di pe ebun miran o ti farawon ninu aye re eyi ti o lode se ti olorun. Praise the Lord. Hallelujah. This great three gifts, ebun meteta ye, as I told you earlier, bi mo se so fun asaju, there are nine different major gifts. O je ebun ebun ti ebun mesan gbogi ni o wa. The first three, meta ninu re akoko, I've just mentioned, o ni mo ko daruko. Do you remember the first one? Je ranti akoko ninu re, word of wisdom. Oro ogbon. The second one, ekeji, word of knowledge. Oro imo. Though I didn't classify them according to as is listed in the Bible, but I am classifying in theological way in order to let us understand it very well. Mi o so bi a se ko sinu bibeli sugbon mo n to won nisin gege bi ese eko ti imo ijinle ti bibeli bayi. Praise the Lord. Hallelujah. These three gifts, ebun meta ye, theologically they are referred to as revelation gifts. Nisin imo si ijinle eko bibeli a toka si gege bi ebun ti ifihan. Yes, revelation gifts. Ebun ifihan. Which are for the prophets. Eyi ti o wa fun awon woli. Solely for the prophets. O wa fun awon woli nikan. Then the second. Ekeji. The second one. Ekeji. There are three as well. O je meta bakan na. We have faith. Igbagbo. Healing. Iwosan. And working of miracles. Ati ti ise iyanu. Faith. Igbagbo. Healing. Imularada. And working of miracles. Ati ti ise iyanu. These three gifts, ebun meta ye, they are for evangelists. O wa fun ajinlere. You know, evangelists go about conducting crusades, revivals and all the rest, isn't it? Awon pa ajinlere ma lo kakere ti won se soji kakere ni. And this gift, before you can recognize somebody as an evangelist, these three gifts must manifest. Ebun meteta yin lati fara won. And theologically, they are referred to as power gifts. Ni ti imo ijinle ko bibeli a pe ni ebun agbara. Yes, power gifts. Ebun agbara. Faith. Igbagbo. If you don't have faith, ti o ba ni igbagbo, you cannot minister as an evangelist. Oh, le sise iranse gege bi ajin rere. Because it is this faith that we make this two other gifts to to work. Tori pe igbagbo yi lo ma mu ki awon ebun meji to ku yi ki o sise. Or to operate. Tabi ki o ke ko sise. Let's say for instance, fun apere, for somebody to receive healing under your ministration, fe enikan lati gba iwosan ni abe ise iranse re, it's not matter of praying for so long. Ke o ni fi se pe boya ni lati gbadura pe titi. That is, those that want to receive healing, then you call them, pray for them for 1 hour or 2 hours. No. Ke se pe boya awon to wa fe gba iwosan ko wa ko won jade ko wa ma gbadura fun wakati kan rara. At times, just stretch your hand like this. Nigba miran wa kan nowo re bayi. And they receive their healing. Won de gba iwosan won. Or receive their miracle. Won de gba iyanu won. At times, just call just one prayer point. Nigba miran a ko pe ko ko adura kan soso. And they receive healing. Won si gba iwosan. At times, you just say one word. Nigba miran a ko so kiki oro kan. Receive your healing. So pe gba iwosan re. And they will receive it. Won si gba. But if you don't have
faith. That is gift of faith. You not believe. Because some people will say, it may be after the service. They say, kneel down before you. Please, sir. I need healing. In the body. Please, sir, lay your hands upon me. Your two hands. Pray for me very well. Pray for me very well. So that the symptom is still there. Please, very well. No. Rara. At times, you must have received your healing. But you still have the symptom. If you don't have the gift of faith as an evangelist, you may fall to their temptation. Because at times some people will just come to me, hey, please sir, pray for me. I say you have already received your miracle. No, I'm still, the symptom is still there. Look at, touch it. Please touch it. I know you have, please. And Peter God will tell you, if you pray again, he or she may lift, may lose his or her miracle. Pray the Lord. Hallelujah. The devil is very short too. Satan o ja lare kereke. At times you may be tempted. Ni igba miran o le ni idanwo yi le wa. Then he just come to you. Na kon sare to wa. Egba. Take. I pray for me, John. Just pray for me. Ati gbadura. We have prayed. Yes, egba envelope egba. Just take this one. Take this envelope. So that if you don't want to pray, when you take that envelope, at least you will do something. Isn't it? Praise the Lord. Hallelujah. Then the third one. Iketa. Working of miracles. When evangelist minister. Anointed evangelist. Miracle must happen. It's a must. Dondoni. Except the people don't accept him. Pray the Lord. Hallelujah. Like I used to tell us. When I go out for ministration. Because of the traffic. And many a times because of the distance. I may decide to charter Okada. And when I come down from Okada, are you the guest speaker? Are you the one? I say yes, sir. Mani beni, sir. Ah. Are you the one? Ah. Okay, let you go. Well, go and sit down. Okada name. No need to get here. It is Okada that the revival is brought. There some people will say. How come our people? Okada will run. Anointing Okada will run. Kato anle. The anointing of Okada cannot solve the situation at hand. And when you say praise the Lord. Our people pray, okay, hallelujah. Nobody will answer you. Because any to man respond. And if we are not careful. So Baba kie Sarah. Nothing will happen. Because you are shele. That is the problem. Whereas, when you have that gift, it has nothing to do with your dressing. It has nothing to do with mobility, whether you come with Okada or what they call it, Volkswagen or what they call it, Legwagen. Praise the Lord. Hallelujah. Kò ní ohunkóhun ṣe pẹ̀lú ohun tí o gbé wá bóyá ọ̀kadà ni o bóyá ẹsẹ̀ gan lo fi rìn débẹ̀ tàbí mọ́tò ńlá ni o kò ní ohunkóhun fi ṣe. You can come all the way from anywhere, even barefooted, and yet when you go there and they accept you, just say, receive your miracle, and miracle will happen immediately. Wọ́n lè wá gbọ́ ọ̀nà náà bó ṣe jì tó kó jẹ́ pé ẹsẹ̀ rẹ lo fi rìn débẹ̀ kí o sì sọ wípé gba ìyanu rẹ, ìyanu á sì ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Because you have the gift. Tori pe o ni ebun ye. And you have the faith. O si ni igbagbo ye. Praise the Lord. Hallelujah. As I've told you earlier, they are referred to as power gift.
which is for the evangelist. Gẹ́gẹ́ bó ṣe sọ fún wa pé à ń pè ní ẹ̀bùn agbára èyí tí ó wà fún àwọn ajínrere. That is the second class. Òun ni ìpele kejì. The third class now. Ìpele kẹta báyìí. There are three as well. Ó jẹ́ mẹ́ta bákan náà. The first one. Àkọ́kọ́ nínú rẹ̀. Tongues. Ìyẹn ni ti èdè. The second one. Èkejì. Interpretation of tongues. Ìtumọ̀ èdè. And the third one. Ìkẹta. Prophecy. Ìsọtẹ́lẹ̀. All these three gifts. Ẹ̀bùn mẹ́tẹ̀ẹ̀ta yìí. They are very common in the body of Christ. Ó wọ́pọ̀ nínú ẹ̀yà ara Kristi. In the Pentecostal, especially the Pentecostal churches. Pàápàá jùlọ nínú ìjọ ti Pentecostal. Even in some white garment churches too. Àti bákan náà nínú ìjọ aláṣọ funfun. We don't condemn them. Yà ò pa wọ́n tì. But we need knowledge. Ṣùgbọ́n nílò ìmọ̀. These three gifts. Ẹ̀bùn mẹ́ta yìí. The devil used to fake them a lot. Sàtánì máa ń ṣe àlùpàídà rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀. Go to any of these white garment churches. Lọ sí àwọn ìjọ aláṣọ funfun wọ̀nyí. Which at times they are cultic. Ní ìgbà mìíràn tó jẹ́ pé wọ́n wà nínú òkùnkùn. At times immediately you enter there. Ní ìgbà mìíràn kété tí o bá wọnú ibẹ̀. Then they begin to shake their head. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́n orí wọn. I have experienced this before. Mo ti ní ìrírí rẹ̀ tẹ́lẹ̀ rí. When I was in serious problem. Ní ìgbà tí mo ní ìṣòro tó pọ̀. I went to one of the I don't want to mention anyway. Mi ò fẹ́ dárúkọ ibẹ̀. I was there. Mo lọ síbẹ̀. With a big envelope. Pẹ̀lú àpòwé tó kún. I was so sorrowful. Inú mi bàjẹ́ lọ́pọ̀lọpọ̀. It's like I should go and commit suicide. Ṣé ló dàbí ẹni pé bóyá kí n lọ pokùn so. Then they say, "What do you come to see a prophet?" I say, "Yes." Mo ni ya fẹ́ rí wòlíì, mo ní bẹ́ẹ̀ ni. Then they put the water, they pour it on somebody, and the person was trying to shake his head. Wọ́n wá mú omi, wọ́n wọlé ẹnìkan lórí òun náà, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ́n, orí ó bẹ̀rẹ̀ sí ní gbọ́n. They will say, "Ẹgbẹ́ sínú ẹ̀mí, ẹgbẹ́ sínú ẹ̀mí, ẹgbẹ́ nìkan sínú ẹ̀mí, pé àwọn èèyàn ti pọ̀, ẹgbẹ́ nìkan sí àwọn wòlíì tó wà wọ́n, ọyẹ́ wọ́n fà bu omi sí lórí, now say, "Let somebody go into the spirit, the people are many." Wọ́n wá mú mi lọ sí iwájú ẹ̀. And they now took me to the front of the person. As Adams was very observant. Mo dẹ̀ ń fi iye sí gbogbo rẹ̀. Then I studied him very well, watching him, he will just look the side to open his eyes little by little, look at him very well. O fẹ́ lọ sínú òyìnbó. O fẹ́ lọ sí òyìnbó. O fẹ́ lọ sínú òyìnbó níbẹ̀. And the interpreter will say, "You want to go to London?" You say yes. Abẹ́kọ̀. Praise the Lord. Praise the Lord. Hallelujah.